ase ogbero ni gbagan igbalejo ilewe giga university ile ibadan fofo ni lekun fun oniruru eya ede ori ade ati awon lori elesin lati firongba won han ni bi apero tajo to npe Atunbi Orile-Ede yi eyi ni The Rebirth group gbe kale lati wojutu sajaga isonu ati alakale LGBT tawon omo ni na ku na fin ja wa lole Orile-Ede yi akori apero na ni latori awon baba to da ile yi sile titi to fi dori awon omo ni na ku na idojuko kiko Orile-Ede gidi ni bi apero yi lati ri awon asoju lati oke oya Awusawa Sansua Development Association, Movement for the Survival of Ogoni People, Ohainizi Indigbo, Southern Kaduna People's Union, Sokapu, Asoju Eya Fulani, Northern Elders Forum, Afeniferi, Egbe Ope, Egbe Tori Si Dagbasoke Ile Yoruba, Southwest Stakeholders Development Forum, Ajo Igbimo Omo Leyin Kristi, Christian Association of Nigeria, ati be lo. Lara awon eyan jakan jakan to wa nibi apero yi, lati ri omowe Abasado Yemi Farunbi, to je alaga apero na. Ojogbon John Ayuade to gbe ileko apero na kale Bishop Agba telere fun ijo eleto omoba Ayo Ladigbolu omowe Alao Aridayo ti iwe iroyin alaroye iranse Olorun Agba Prime Sola Situ Maye Olubadan ti ile Ibadan Oloye Agba Lekan Alabi Adesina Fagbenro Oba Adedapo Adin Alaye More ti Idu Osun ati be lo ninu oro apileko re Ojogbon John Ayuade salaye pe isejoba ti yo ro awon ara ilu ijoba ibile ati ijoba ipinle lagbara pelu agbara kinkin lowo ijoba oke lo le mu Nigeria goke agba omowe Yemi Farunbi so pe idi ti ana wa fi duju oni lo lo ye ka wa ka si satunse ko to bo sori asoju awon Hausa Hausa Sansa Development Association Ubaka Abdullahi Huseni ti asoju egbe Sokapu Ezekiel Kato na ka lebu si Fulani pe iya ti egbin buruku ta won iya Hausa nje latodo won lati nkan bi igba odun le die seyin titi dasiko yi ko se fenu so le ti won pe fun wiwa gbo dekun re si iya ati abuku yi ki alaafia le waye fun idagbasoke mutumuwa oloye Emmanuel Nwoyanwo to je adare patapata fun egbe Ohanese Indigbo eni ti oloye Ndidi Enziako soju fun ata soju egbe Ohanese Indigbo ni ipinle Oyo emeka enweroyin salaye pe lai si atunto kele koko eko re danini nitori pe ofun ati to si gbegiri Nigeria asoju egbe Movement for the Survival of Ogoni People muso pe fun atunto ti o mu oro ajerogun sibi to tin wa oba Adedapo Adin Alaye More ti Idu Osun ati iranse Olorun Prime Sola Situ gba pe asiko lati gbe igbese lori oro Nigeria re leyin to je pe ta o ba gbe igbese bayi ibu apapo odun 2027 le ma waye ati pe ati bo lowo laluri to n darile de yi la mu o dowo gbogbo wa ka to wi ka to fo oro beyin yo nigbati Ojogbon Sadiq Gombe to je eya Fulani ati okan lara egbe agba loke oya Northern Elders Forum famu o tuto soke o foju gba oni aimo kan lo ndopolopo awon omo Nigeria laamu lori eya Fulani o fitan bale pe eya Fulani leya ti ko je ki Orile-Ede yi o tu oni awon obero iyapa rara gbon itesoju ile yi lo je awon logun oni lai si awon eya Fulani asiwaju Bola Tinubu ko le di are Orile-Ede yi lodo to koja oni opolopo awon to ti je olori Orile-Ede seyin nile yi to wa lati oke oya ni ki si eya Fulani to to koda oni baba to bi Buhari are ana Orile-Ede Nije lo ti wa ati pe pelu iwon ba dari perete to ti eya Fulani wa sibe awon ni isi ato si nba funra ju Orile-Ede yi o wa kade ore nile pe ijapa ko ni ona bayo bi ko se pe ki gbogbo wa gbogun ti awon adari to je akotileta onina kuna pin apero yi agbenso fun egbe afeniferi ogbeni jari ajayi ka bajade ti gbogbo olukopa si fenu ko pe ki Orile-Ede Nigeria para si ijoba elekunjekun to je pe aparo kan koni gaju kan lo olomu yo domu iya re gbe pelu oruko toton ekun apapo ti le Nigeria eyi ni United Regions of Nigeria URN leyi to je pe yo je apapo ekun mefefa to wa ni Nigeria bayi pero na wa pe fun idajo dodo lori ko kensaro wiwa leyi eyi gbogbo olukopa fenu ko pe iru aporo yi yo tun waye ni ipinle Kaduna ati ipinle Enugu titi yo fi kaakiri ekun mefefa to wa ni Nigeria. Adetunji Adeyefa
lo n jabo iroyin fun ile ise Impact Television.